mia àfìrè ọmọ olówó dúró ọmọ ajífẹ́gbé ṣeré ọmọ ajíbọ̀sìn ńlẹ̀ mi ṣe me bá túpà lọ́mọ ẹ gbọ́dọ̀ ọ̀kú ànílẹ̀kẹ̀ lọ́mọ ẹ gbọ́dọ̀ ọjà torílẹ̀kẹ̀ ẹ̀là ìṣó ẹ gbọ́dọ̀ ọjà bẹ́ẹ̀ bá rọjà ọmọ ní ẹ̀là ẹ mọ̀mọ́ ńlá sọ torí aṣọ àgbo aṣọ àyà ṣùgbọ́n mo ní ṣẹlẹ́dẹ̀ ẹ̀rìn àárín Chinedu àjùwà okó ọdún mo ní òkú yèédún ọmọ Káyọ̀dé àjùwà ọmọ Tèmítọ́pẹ́ àjùwà kó o pẹ́ láyé kó o dárí dunú fáwọn òbí rẹ̀ mo nígbà ọdún kan ni òun ní sókú máwọn òbí rẹ̀ lójú Olúwakáyọ̀mídé àbúrò Oyinkanṣọ́lá òkú yèédún o ẹ̀yin méjèèjì ẹ̀ẹ́dìrẹ́dìgbà fáwọn òbí yín Chinedu kárẹ̀lẹ́ àwọn bàbá ààrẹ ọmọ Delta State okó ọdún Olúwakáyọ̀mídé mo ló délé àwọn ìyá rẹ̀ ọmọ wọn lóńdó ààrẹ ìjàjà ogun òkú yèédún bàbá ààrẹ Káyọ̀dé àjùwà ló gbé mi wá sí gbàgede ó ní ń bọ́ délé àwọn ìyá rẹ̀ ìwọ lọmọ Ondo onílà méjì ọmọ ńlájẹ ọ̀tún làjẹ omi ni òsì làjẹ omi ni iwájú làjẹ alàgbàlúbú omi ẹ̀yìn làjẹ alàgbàlúbú omi ìlàjẹ tẹ́ ẹ bá ti délé ẹ bá mẹ́jà làjẹ ló lẹ́jà ìlàjẹ ló lè dé ìlàjẹ ló lẹ́ lákàntì ń bẹ nínú omi mẹ́bí ìwọ lọmọ orí òkè ẹwà mímọ́ nílẹ̀ ẹ làjẹ ìwọ lọmọ àyànfẹ́ ọmọ ètà ọmọ ọlọ́run ọgbọ́n ọlọ́run àjírí ọmọọba aláàfin Ondo bẹ́ẹ̀ pẹ́yìn òní jàjà ọ̀jájá lẹ́ẹ̀mọ́ jẹ́ bó bá dọ̀la Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ran nílé àwọn ìyá rẹ̀ ọmọ ńlá lágbẹ̀dẹ ọmọ awórin túnrin rọ alágbẹ̀dẹ kan ìtẹ́wọ́ gbowó wọn á pé kí n filẹ̀ kí n mọ́ ń lọ ni Ondo méjì ùlá méjì Ondo mẹ́ta ùlá mẹ́fà Ondo ẹ̀kímọ̀ ogun Ondo ọmọ ajífọ̀ agogo ìdẹ́mọ̀mí happy birthday to you ọmọ ọlọ́jọ́ bí òní o.